Islam yìí ṣe ẹ̀sìn pípààyàn. Ká fẹ́ fi yé wa kó yé wa dáadáa náà ni pé Islam kì í ṣe ẹ̀sìn pípààyàn. Ó wá ń jọ bí ẹni wípé Islam ẹ̀sìn pípààyàn ni. Ó wá ń jọ bí ẹni wípé Islam ẹ̀sìn pípààyàn ni. Tó o bá ti ṣe léyìí ẹ pa. Tó o bá ti ṣe léyìí ẹ pa. Tí o bá ti ṣe báyìí ẹ pa. Tó o bá ti ṣe báyìí ẹ pa. Làwa ń sọ fún yín pé àdìsí tá a mú wá yẹn kò sí pípa nú ẹ̀. Bí àdìsí tá a mú wá yìí láti bẹ̀rẹ̀ débi tá a kà á dé àti gbogbo àlàyé tí bàbá wọn ṣe kò sí pípa ń bẹ̀. Islam dẹni yẹn. Islam dẹni yẹn. Tó ń túmọ̀ pé Islam ò kì í ṣe ẹ̀sìn pààyàn-pààyàn. Tó túmọ̀ pé Islam kì í ṣe ẹ̀sìn pààyàn-pààyàn. Lẹ́yìn yẹn tí ẹnìkan bá sọ pé Islam ẹ̀sìn àlàáfíà ni tá à ń rí àwọn kan Boko Haram, ISIS, ISWA, gbogbo Al-Qaeda tí wọ́n máa mú yàn báyìí wọ́n ó dé mọ́lẹ̀ wọ́n ó sì sọ idà sí lọ́rùn. Kò sí ẹni tí ó máa wò ó wọ́n bá tún máa sọ idà sí lọ́rùn ní Allahu Akbar. Ó wá ń jọ bí ẹni pé ẹ̀ ń pààyàn ẹ̀ ń dárúkọ Allahu Akbar sọ ilé lórí. Allahu Akbar yìí ni wọ́n ń sọ níbi ìrun. Ṣẹ́sìn pààyàn kọ́ yìí. Lẹ́yìn ẹni tó bá ṣe ṣìnà wọ́n ní ẹjú lókò pa. Kí ni ìtumọ̀ ẹjú lókò pa yẹn? Al-muhsanatu nìyẹn. Wọ́n ní pé obìnrin tó wọlé ọkọ òun ni muhsanat. Èyí tí ò tí wọlé ọkọ kìí ṣe muhsana. Èyàn wá bí wọ́n pé Maryam tọ́lọ ń sọ fún yín pé allati ahsanat farijaha só ti wọlé ọkọ ni. So obìnrin muhsana kìí ṣe obìnrin abilékọ, obìnrin tó tọ́jú ara ni tí kò ṣe abẹ́ ìkalẹ̀ fẹ́nikẹ́ni ló ń jẹ́ muhsana. Tó bá wà ní ọkọ tó rí bẹ́ẹ̀ yẹn tó tọ́jú abẹ́ tí ọkùnrin kankan ó gorí ẹ̀ àfọkọ ẹ̀ muhsana ni. Ẹni ẹ̀yàn wá ń sọ fún ẹ pé kò sí ní sífù ìyà ìdajì ìyà, kò sí òfin fún ìyà nìyà ń jẹ́. Ìyà nìyà ń jẹ́, kò sí ìdajì ìyà, ìyà nìyà ń jẹ́. A wà ní pé ìdajì ìyà fún ẹni tó jẹ́ muhsana òun ni bílálà. Irọ́ lè yùn. Èyí tí Al-Qur'ani ń sọ ní Suratul Nur. والذين يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم 80 جلدة ولا تقبلوا لهم شهادة أبدا وأولئك هم الفاسقون. والذين يرمون المحصنات obìnrin tó tọ́jú ara ẹ̀ tọkùnrin kankan ò máa gorí ẹ̀. Obìnrin tó tọ́jú ara ẹ̀ tọkùnrin kankan ò máa gorí ẹ̀. Nígùnkùgùn. Tí wọ́n á lẹ̀ kó rọ́mọ. ثم لم يأتوا بأربعة شهداء. Wọ́n wá mú ẹlẹ́rìí mẹ́rin wá. mú wá. فاجلدوهم 80 جلدة. Ẹni tí ò rí ẹlẹ́rìí mú wá. Ẹ nà ní 80 lashes. ولا تقبلوا لهم شهادة أبدا. Ìyà tí ó tún tẹ̀lé ní pé ẹ gbọ́dọ̀ gba ẹ̀rí wọn jẹ́ mọ́. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ gbẹ̀rú ẹ̀rí ẹ̀jẹ̀ mọ́. وأولئك هم الفاسقون. Bẹ́ẹ̀ yẹn fásìkí ni wọ́n. Àwọn tó rí bẹ́ẹ̀ òbílẹ̀ jẹ́ ni wọ́n, òdáyérú ni wọ́n, pòkí ni wọ́n. إلا الذين تابوا من بعد ذلك. Àfẹ́ tó bá túbá lẹ́yìn ìgbà yẹn. وأصلحوا. Tó tún dáadáa ṣe, tó ṣe tí ò dá ni. tó ń ṣe tó ń tún ṣe. fa inna Allaha ghafurur rahim. Eléyìí gbogbo àwọn àdí ọ̀rọ̀ wọ̀nyí òun ni
kíní kan ẹmú ẹṣẹ wọn bílálà ẹlẹ̀ wọn ló kó pa 100 bílálà ni ó sì ló di wọn bó ṣe máa rí kìí ṣe lúlù tí ẹnìkan wà lù tí ó ń lùyàn tí onítọ̀hún ó tún wá dákú ìṣe lílù tẹ́ wà lù tí ó dákú lílù tẹ́ lù tó jẹ́ sí pé kò ní ṣe yé tẹ́ fi lù tán ó lè ṣe yé àmọ́ kò ní dápa sí lára àmọ́ ìlú yẹn kò gbọ́dọ̀ lápá sí lára kò ní dápa sí lára yẹ̀yẹ́ ló kàn fẹ́ fi ṣe yẹ̀yẹ́ ló fẹ́ fi ṣe yẹ̀yẹ́ ni wọ́n fẹ́ fi ìyà yẹn ṣe yẹ̀yẹ́ ni wọ́n fẹ́ fi ìyà yẹn ṣe kìí ṣe pé wọ́n fẹ́ fi ṣẹ̀sín ni kìí ṣe wọ́n fẹ́ fi ṣe ẹ̀sìn ni. الزانية والزاني فاجلدوا كل واحد منهما 100 جلدة. ẹ̀rí Al-Qur'ani mọ̀ ọ̀rọ̀ sọ Al-Qur'ani mọ̀ ọ̀rọ̀ sọ tóbìnrin ò bá sílẹ̀kùn ṣìnà kalẹ̀ tóbìnrin ò bá sílẹ̀kùn kò ṣìnà sí ọkùnrin tó lè gorí ẹ̀ kò sí ọkùnrin tó lè gorí ẹ̀ tóbìnrin ò bá sílẹ̀kùn ṣìnà kalẹ̀ kò sọ́kùnrin tó lè gorí ẹ̀. àpèjúwe tí ń fún ẹ mú gò dání kó máa mi báyìí kó máa mi sọ́tún kó máa mi sọ́sì ẹnu gò yẹn bó ti kéré mọ́ kó wá kẹ́nìkan máa mú igi kó fẹ́ tì bọ́jú ìgò kéèyàn kan máa mú igi kó fẹ́ tì bọ́ ojú ìgò yẹn ṣó lè rí tìbọ́ tẹ́ni tí mi ò bá gbé dúró. bẹ́ẹ̀ni kò ṣeéṣe rárá kò ṣeéṣe rárá. ọ̀tọ̀ ni kọkùnrin mi mú lọ́wọ́ bí kan fà lọ́wọ́ bí kan fà lẹ́sẹ̀ kan ìyẹn wọ́n jẹ́ ń pa nìyẹn. ọ̀tọ̀ ni kan fà lọ́wọ́ lọ́tún kan fà lẹ́sì wọ́n kan fà lọ́sì wọ́n jẹ́ ń pa nìyẹn àmọ́ ohun tó ní ìgò tí ò bá gbégbé dúró kò sẹ́ni tó lè kíkì bọ̀ ẹ̀yin onígbò ẹ̀ṣọ́ gbò. sẹ̀rí àbò ṣe rí bẹ́ẹ̀ nìyẹn. bí sẹ́rí àṣírí nìyẹn. الزانية àti akọ̀yà síbẹ̀ ni. akọ̀yà bẹ̀ ni. أكرمكم الله حياكم الله. náà ó tún dàbí kéyìn náà lọ. tòró nǹkan la akọ̀ mẹ́rin wá mẹ́rin. ìtafẹ́ sọ ní pé ìsìláàmù yìí ṣe ẹ̀sìn pípààyàn. tá a fẹ́ fi yé wa kó yé wa dáadáa náà ni pé ìsìláàmù kì í ṣẹ̀sìn pípààyàn. ìsìláàmù yìí sì ṣe ẹ̀sìn tó wá. àwọn ni ma nansakhu min ayatin aw nunsiha na'ti bi khayrin minha aw misliha. ما ننسخ من آية أو ننسها نأتي بخير منها أو مثلها. ألم تعلم أن الله على كل شيء قدير. ma nansakhu min ayatin àpá òfin kan rẹ́rí. àpá òfin kan rẹ́rí. kì í ṣáyà kùránì ní nansakhu yẹn kùránì èyí tú kùránì palẹ̀ tànákùdù yẹn ọlọ́run ò sì ní kò ní ṣe tànákùdù kó contradict ara ẹ̀ lẹ́yìn yẹn kùránì ò ní bófin kan wá kó wá amend òfin yẹn kùránì ò ní gbófin kan wá kó wá amend òfin yẹn àbí kó gbófin kan wá kó wá contradict ara wọn rárá. ẹni tó ń jẹ́ kéèyàn amend kò sí níbẹ̀ nítorí dálùkùrá ni ó bá sọ̀rọ̀ kìí ṣe pé kò mọ nǹkan tí ó sọ àbí kò mọ wà tí wọ́n lè hù tí ó fi gbófin wá. ma nansakhu min ayatin. ما ننسخ من آية أو ننسها نأتي بخير منها. òfin yẹ̀wúdí ni à ń jú kò pààyàn. òfin yẹ̀wúdí ni à ń jú kò pààyàn. ọlọ́run ló fi ránṣẹ́ sí Musa tó ń jẹ́ òfin tẹ́lẹ̀ ìyẹn ọlọ́run fẹ́fẹ́ wá parẹ́ tànẹ́bì Muhammad sallallahu alaihi wasallam òun ló fi parẹ́ píparẹ́ tó parẹ́ oní láti bí khairin minha òfin ta parẹ́ yẹn àmì èyí tó dáa jù lọ wá أو مثلها. àbí mi ìlà nínú òfin mi ìta bá parẹ́ déédéé ألم تعلم أن الله على كل شيء قدير. ó nìyẹn bí yẹn ṣe lọ nìyẹn.